fire is burning now. I have the privilege to invite our father, Mo ní orí ọ̀fẹ́ láti pe àwọn bàbá wa, a brother, àwọn arákùnrin wa, family friend, ẹni bíi mọ̀lẹ́bí mi. a man that I know that devil is in problem in your life tonight when he speaks. Ẹni tí èmi mọ̀ wípé Sàtánì rógo nínú ayé rẹ̀ lénìí tó bá sọ̀rọ̀. Let me first of all welcome his entourage that follow him. Ẹ jẹ́ kí n kọ́ kí àwọn alábàákọ́wọ́rìn wọn. Brother Collins, Anna Kachebe. I'm not from Nigeria, so if I miss your name. Hallelujah. Hallelujah. That is his PA. Àwọn tí wọ́n jẹ́ akọ̀wé wọn nìyẹn. And we have Sister Blessing Govey. Arábìnrin Blessing Godfrey bákan náà, àwọn ní juwọ́ ń bẹ̀ wọn. They follow him. Wọ́n kọ́wọ́rìn pẹ̀lú bàbá ni. So we want to welcome our father onto the podium now. A fẹ́ pe àwọn bàbá wa wá sí pẹpẹ yìí báyìí. Reverend Godwin Akoria. Àwọn ni ẹni ọ̀wọ́ Godwin Akoria. So I have no doubt that tonight, devil is a problem in your life. Amen. Mi kò sí àríyànjiyàn nínú ọkàn mi láṣálẹ̀ láti sọ fún yín pé àìsù rògo nínú ayé yín. As we stand up to shout 3 hallelujah to welcome them into our midst, Bí a ó ti dìde láti kí hallelujah mẹ́ta láti kí wọn sáàrin wa. I hand over the microphone to him. 3 hallelujah. Hallelujah mẹ́ta. Somebody shout hallelujah. Ẹ jẹ́ kí ẹnìkan kí ó kí hallelujah. If you know the devil is in trouble in your life, can I hear your loudest Bí o hallelujah? bá mọ̀ wípé Sàtánì ti rógo nínú ayé rẹ ní àṣálẹ̀ yìí kí hallelujah lẹ́nu rẹ. If you know that you are going to carry fire from here, let me hear your loudest hallelujah. Bí o bá mọ̀ wípé ó gbéná lọ́wọ́ láti bí yìí lọ, jẹ́ kí n gbọ́ hallelujah tí ó lágbára. I say, if you know tonight that you will become a pillar of fire from here, let me hear your loudest hallelujah. Bí o bá mọ̀ ní àṣálẹ̀ yìí pé ìwọ fúnra rẹ yóò di òpó iná tí ó lé agbára láti bí yìí lọ, hallelujah tí ó lágbára jẹ́ kí n gbọ́ lẹ́nu rẹ. Hallelujah. Hallelujah. I want to thank God tonight Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ̀ yìí for everyone that is here. fún gbogbo ẹnìkọ̀ọ̀kan èyí tí bẹ níyìn. I thank God tonight Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ̀ for yìí. the ministers of God that are here. Pàápàá jùlọ fún àwọn ìṣẹ́ Ọlọ́run tí bẹ níyìn. I thank God tonight Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ̀ for yìí. the angels of God that are here. Fún àwọn áńgẹ́lì Ọlọ́run tí bẹ níyìn yìí. Because I know Nítorí tí èmi mọ̀. that somebody is going to be delivered here tonight. Amen. Pé ẹnìkan yóò gba ìdáǹdè níbi báyìí láṣálẹ̀ yìí. Mo mọ̀. I know, Mo mọ̀. I know Mo mọ̀. that the God of heaven Pé Ọlọ́run ọ̀run. is breaking somebody free here tonight in the name of Jesus. Amen. Yóò sọ ẹnìkan di òmìnira níbi báyìí ní àṣálẹ̀ ilé orúkọ Jésù. I know Mo mọ̀. that somebody that is confused here tonight, Pé ẹnìkan tí ọkàn rẹ̀ ti pòrúurú níbi lásàálẹ̀ yìí. God is going to repair your life for you. Amen. Nítorí Ọlọ́run yóò tún ayé rẹ̀ ṣe fún ọ. If you believe that, let me hear your loudest amen. Bí o bá gbàgbọ́ jẹ́ kí n gbọ́ àmì tí ó lágbára jù lé ẹnu rẹ. Hallelujah. Hallelujah. Just be seated. Ẹ jẹ́ kí a jókòó. God is going to trouble your trouble tonight. Amen. Ọlọ́run yóò yọ èyí tí yọ ọ́ lẹ́nu yóò yọ ọ́ lẹ́nu ní àṣálẹ̀ yìí. Whatever has been giving you sleepless nights Ohunkóhun tó wùwù kó máa fún ọ ní àìróru sùúrù. is going to depart from your life tonight. Amen. Gbogbo wọn yóò dágbére fún ayé yín ní àṣálẹ̀ yìí. Whatever has made you confused Ohunkóhun tó mú kí ọkàn rẹ̀ ó pòrúurú. is going to disappear tonight. Yóò dohun àwárí nínú ayé rẹ̀ ní àṣálẹ̀ yìí. Whatever has made you shed tears Ohunkóhun tó ti pa ọ́ lẹ́kún. is going to depart tonight. Amen. Yóò yàgò fún ọ ní àṣálẹ̀ If you yìí. believe that, let me hear your loudest amen. Bí o
bí o bá gbàgbọ́ jẹ́ kí n gbà mí tí ó lágbára jù lẹ́nu rẹ. I thank God for our father here. mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún àwọn bàbá wa ní. I've known him long ago. mo ti mọ̀ wọ́n láti gbó ti pẹ́ wá. And I thank God for his wife. mo sì dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ìyàwó wọn bákan. I am always happy when I think about them. inú mi máa ń dùn ní gbogbo ìgbà tí mo bá ronú pa tiwọn. Every day, I receive message from him. ojoojúmọ́ ni mo máa ń gba ìpè láti ọ̀dọ̀ wọn. And I keep reading and studying what he sends to me. mo sì máa ń kojọ tí mo máa ń kà á tí mo máa ń ṣàṣàrò lórí tí wọ́n bá fi ránṣẹ́ sí mi ni. I thank God for his life. mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ayé wọn. He's a servant of God. wọ́n jẹ́ ìránṣẹ́ ọlọ́run alààyè. Now, we say people are men of God. a máa ń sọ pé àwọn ènìyàn jẹ́ ènìyàn ọlọ́run. But I rather be a servant of God ṣùgbọ́n ó dùn mọ́ mi kí n jẹ́ ìránṣẹ́ ọlọ́run. than be a man of God. ju pé kí n jẹ́ ènìyàn ọlọ́run. Men of God are great, àwọn ènìyàn ọlọ́run lágbára ní tòótọ́. but servants are very less. ṣùgbọ́n àwọn ìránṣẹ́ wọ́n jẹ́ ẹni tí ó ní ìrẹ̀lẹ̀. And John said, sọ pé I must decrease. pé èmi gbọ́dọ̀ máa He said, lọlẹ̀ sí ni. he must increase. ṣùgbọ́n Jésù gbọ́dọ̀ máa pọ̀ sí i. So I thank God for his life. mo dúpẹ́ Ọlọ́run fún ayé wọn. He's a humble servant of God. àwọn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó ní ìrẹ̀lẹ̀. And I thank him mo sì dúpẹ́ lọ́wọ́ wọn. for allowing me to talk to you pàápàá tonight. jùlọ láti gbà mí láyè láti bá yín sọ̀rọ̀. Thank you very much. bàbá ẹ ṣeun. I also want to thank these men of God here. mo sì fẹ́ lọ́wọ́ àwọn ènìyàn Ọlọ́run tí ń bẹ ní ìbákan náà. I thank God for the people of God that way. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ènìyàn Ọlọ́run tí ó wà níhìn. I thank God for that brother who ministered. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún arákùnrin èyí tó ti ṣiṣẹ́ ìránṣẹ́ ní ti orin. Every one of us have testimonies. gbogbo wa pátápátá la lọ́rọ̀ ẹ̀rí. I hope I'm permitted to leave this place. Am I permitted to live here? Ǹjẹ́ ẹ lè fún mi lórí ọ̀fẹ́ láti sọ̀kalẹ̀ bí? Because I don't know how to stand on the altar. Nítorí mi ò mọ bá ṣe dúró lórí pẹpẹ nìkan. I hope I'm free to walk. Mo rò pé a gbà mí láyè láti rìn káàkiri. Am I free to walk? Ǹjẹ́ a gbà mí láyè bí? Praise God. Hallelujah. Because I like coming to my people. Nítorí ó máa múnú mi dùn láti tọ̀ àwọn ènìyàn mi wá. Tonight, Ní àṣálẹ́ yìí. briefly, ní kúkúrú. I'm going to talk to us Mo fẹ́ sọ̀rọ̀ on what I have titled, ní ohun tí mo pe àpèlé rẹ̀. It is time to break out. Ó ti tó àkókò èyí tí a ó tayọ. It is time to break out. Ó ti tó àkókò èyí tí a ó tayọ. The theme of this program Àpèlé iṣẹ́ ìránṣẹ́ yìí. is I carry fire. Ó jẹ́ mo gbé iná lọ́wọ́. I carry fire. Mo gbé iná lọ́wọ́. It touches my head. Ó jẹ́ ohun tí ó wọ̀ mí lórí. Let us pray first of all. Ẹ jẹ́ kí a gbàdúrà síwájú ohun gbogbo. Our Father, in the name of Jesus, I give you praise for tonight. Heavenly Father, you are the mighty God. I am asking, Father, that you will do that thing which only you can do in our lives. Amen. Deliver people here tonight. Amen. Set people free from the grip of the devil here tonight. Amen. In the name of Jesus. Amen. Let the one that is blind, let the eyes be opened here tonight. Amen. Let the one that cannot hear here tonight. Amen. In the mighty name of Jesus. Amen. Let the captive be delivered. Amen. In the precious name of Jesus. Amen. Oh, Heavenly Father, that thou wouldest rend the heaven. Let the heaven open and
come down and set your people free. Amen. In Jesus' mighty name we pray. Amen. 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 I told you that tonight Mo sọ fún yín pé ní àṣálẹ́ yìí, I want to talk to you mo fẹ́ sọ̀rọ̀ on what I have titled nípa ohun tí mo ti pè ní àkọlé rẹ̀. It is time. Ó tó àkókò. It is time Ó tó àkókò. to break out. Èyí tí a ní láti kí a tayọ. It is time Ó tó àkókò. to break out. Èyí tí a ní láti gba ìtúsílẹ̀ kí a tayọ. The theme of the program, Àkòrí iṣẹ́ ìrànṣẹ́ tí a ń ṣe lọ́wọ́ yìí. it says, Ó sọ báyìí I wípé carry fire. èmi ń gbé iná lọ́wọ́. I carry fire. Èmi ń gbé iná lọ́wọ́. Maybe somebody does not understand. Ó lè jẹ́ pé kò yí àwọn kan. He said, I carry fire. Ó ní èmi ń gbé iná lọ́wọ́. If somebody, sir, Tí ènìyàn kan jọ is carrying AK-74, bí ẹnìkan bá wá gbé ìbọn léwọ́ tí wọ́n pè ní AK-47 lọ́wọ́. I'm not talking of 74. I'm not talking of 47 Okay, 74. because 74 has replaced 47. Nítorí pé 74 tá à ń sọ yìí ó ti tún wá wà ní ipò èyí tá à ń pè ní 47 ìgbà àtijọ́. The person that is carrying AK-74, Ẹnikẹ́ni tí ó bá gbé ìbọn léwọ́ AK-74 lọ́wọ́. only one person. Ẹyọ ẹnìkan ṣoṣo. If the person enters here now, Ẹyọ ẹnìkan bá wọ̀ yìí lọ́wọ́lọ́wọ́. everybody will take off. Gbogbo ènìyàn pátápátá ni ó túká. My God, my God. Ọlọ́run mi. If somebody Bí ẹnìkan ṣoṣo. is carrying Bí ó AK-74, bá gbé AK-74 lọ́wọ́. no matter how little, Bó ṣe wúwù kí ó kéré tó. no matter how Bó small ṣe wúwù kí ó kéré tó. that person is, Ẹnì yẹn if this little child here bá jẹ́ bí irú ọmọ kékeré yìí. is carrying Ó bá AK-47 gbé AK-47 or lọ́wọ́. AK-74, AK-74. if he says everybody in this Bí ó place, bá pàṣẹ fún gbogbo ẹni tó wà ní. I want you to get out. Mo fẹ́ kí ẹ jáde. Everybody will take off. Gbogbo èèyàn pátápátá ni ó jáde. But I am looking at people Ṣùgbọ́n mò ń wo àwọn ènìyàn. who say, Àwọn tó sọ pé I carry fire. wọ́n ní mo gbé iná lọ́wọ́. Do you know what you are talking about? Èyí ẹ̀mọ tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa If rẹ̀. you carry fire, Gbé iná lọ́wọ́. there is no witch Kò sí ohunkóhun. that can oppress you. Èyí tí ó lè fìyà If jẹ you ọ́. carry Tó fire, bá gbé iná lọ́wọ́. there is no witch doctor. Kò sí àwọn ohunkóhun. There tí a is lè no fi- wizard. Kò sí oṣó tàbí àjẹ́ There náà. is no nobody. Kò sí ẹlẹ́bọ tàbí If you náà. carry fire, Gbé iná lọ́wọ́. the Bible says, Bíbélì sọ pé for our God nítorí pé ó jẹ́ is Ọlọ́run. a consuming. Ọlọ́run wá jẹ́ Ọlọ́run. Somebody shout fire. Ẹnìkan kó sọ pé iná. Somebody shout fire. Ẹnìkan kó sọ pé iná. Somebody say, I carry fire. Ẹnìkan sọ pé mo gbé iná Ah, lọ́wọ́. yeah. If you carry fire, Gbé iná lọ́wọ́. no witch can come near Kò you. sí ẹnikẹ́ni tí ó lè súnmọ́. Do you know how to carry fire? Ǹjẹ́ o mọ bí a ti ń gbé iná lọ́wọ́ bí? Your head is fire. Ara rẹ gbogbo iná. Your hand is fire. Ọwọ́ rẹ iná ni. Your back is fire. Ara rẹ iná ni. As you are breathing, it is Bí fire. o bá ṣe ń mí èmí síta As you iná are ni. talking, it is Bí fire. sọ̀rọ̀ síta iná ni. Who is that devil? Ǹjẹ́ ta ni èṣù Who náà? is that witch Ta ni ẹni ibi náà? that has the power Tí ó ní agbára rẹ̀. to stand fire? Èyí tí ó lè dúró níwájú iná. Tonight, Ní àṣálẹ́ yìí. tonight, Ní àṣálẹ́ yìí. tonight, Ní àṣálẹ́ yìí. I see people Mo rí àwọn ènìyàn. that will leave this place Tí yóò dìde kúrò with fire. nínú iná. My God, my God, my God, my God. I did not come here to entertain anybody. Mi ò wá bíbà yìí láti wá dẹ́rìn pa ẹnikẹ́ni. I came here Mo wá síbí to work the work of God. láti ṣe
àṣìṣe Ọlọ́run ni. I was not born by mistake. Bí mi nígbà àṣìṣe. I did not come into this world Mi ò wá sílé ayé yìí. to come and walk. Láti wá ṣiṣẹ́. I came into this world Má mo wá sínú ayé to yìí. do God's work. Láti wá ṣiṣẹ́ Ọlọ́run. I came. Mo wá. Jesus Christ said, Jésù sọ pé. the Spirit of the Lord is upon me. Mi Ọlọ́run Jèhófà. For the Lord has anointed me Ọlọ́run ti fi. to bring deliverance to the captive. Ṣe ìtúsílẹ̀. The same Spirit, the Bible says, Bíbélì sọ wípé. it's the same Spirit Tí ẹ̀mí Kristi bákan náà. that raised Jesus Christ from the dead Èyí tí ó jí Jésù kúrò nínú. dwells in Bí you. ó bá wà pẹ̀lú. That same Spirit Agbára náà. has the ability Ó ní agbára. to quicken your mortal body. Láti lè tú ẹ̀. That is why I know Wá ṣe. that every sickness, Pé gbogbo àìsàn. that is why I know Èyí ni mo fi mọ̀ that pé. every disease Pé gbogbo àìsàn. that is living in your body right now Èyí tí ń bẹ nínú ayé is yín going to lọ́wọ́lọ́wọ́. die. Amen. Pé gbogbo rẹ̀ ni yóò kú pátápátá. That is why I know Èdí èyí ni mo fi mọ̀. that what God Pé wo iṣẹ́ tí o has ṣe. not put in your life Èyí tí Ọlọ́run kò is ṣe going nínú to ayé rẹ. die. Amen. Yóò kú. My God, my God, my Yóò kú God. sílẹ̀ ní àṣálẹ́ I yìí. don't care how long. Èmi ò mọ̀. I don't care how long Èmi ò fẹ́ mọ̀ bí the ó ti sickness fẹ́ tó. has been. Èyí tí àìsàn yìí ti I fẹ́ tó don't nínú care ayé how. rẹ. Èmi ò fẹ́ mọ̀ bí ó And ti I fẹ́ don't tó. care Mi who ò tiẹ̀ fẹ́ mọ̀ ohun tó jẹ́. who is in Mi ò charge tiẹ̀ fẹ́ mọ ẹni náà. of the problem. Tó jẹ́ ìṣòro The rẹ. Bible says, Bíbélì sọ pé. for this purpose Láti ìdí èyí. was the Son of Man Èyí ni a fi rán ọmọ Ọlọ́run. manifested Èyí tí ó fi fara that hàn. he might destroy Láti pa iṣẹ́ the works ìṣòro. of the devil. Láti pa iṣẹ́ ìṣòro. Because Christ lives in me. Iṣẹ́ ìṣòro. Because Christ is in me. Nítorí Jésù wà nínú ayé mi. Because Christ is in Nítorí me. Jésù wà nínú ayé mi. Tonight, Lọ́ọ̀ṣàlàyé. every work of the devil Gbogbo iṣẹ́ in ìṣòro your life nínú ayé rẹ. is destroyed right now. Amen. Apárun lọ́wọ́lọ́wọ́ Destroyed báyìí. right now. Apárun lọ́wọ́lọ́wọ́ Is báyìí. destroyed right now. Apárun lọ́wọ́lọ́wọ́ báyìí. Is destroyed right now. Lọ́wọ́lọ́wọ́ báyìí. Every hypertension, Gbogbo hypertension. every high blood pressure, Gbogbo high blood pressure. every leukemia, Gbogbo leukemia. every heart disease, Gbogbo heart disease. any kind of disease Gbogbo at all àrùn tó lè wú is kó jẹ́. destroyed right now. Èyí tí ń bẹ ní ó apárun Is destroyed right now. Apárun lọ́wọ́lọ́wọ́. In the mighty name of Jesus. Amen. Sit down. Ẹ jẹ́ kí a jókòó. My God. Ekatama sadeliha. Etare baba shate yeneme. God is no respecter of persons. Ọlọ́run kò sojú ìsájú fẹ́nikẹ́ni. God does not negotiate Ọlọ́run ò tiẹ̀ bẹ́ẹ̀ with ní the kẹ́ni devil. God does not negotiate Ọlọ́run ò bá Sátánì with the devil. Kò bá Sátánì He dúnàdúrà. does not say, Kò sọ fún pé Satan, Sátánì come. ọ̀ya pa. What did she do to you? Kí ló tiẹ̀ ṣe fún ọ náà? And then the devil will say, Ṣé èso wà sọ pé Baba, bàbá she took this thing from me. ṣe bẹ́ẹ̀ mọ̀ kó gba kínní lọ́wọ́ mi. Bible says, Bíbélì sọ pé even the lawful captive àwọn ìgbèkùn àwọn tí a shall tè be ní ìgbèkùn delivered. a ó sì tú wọn sílẹ̀. Even the lawful captive. Bàbá rí àwọn ìgbèkùn. I don't care what you did Èmi ò mọ tó ṣe. that made the devil to do what he Èyí did. tó mú kí èṣù ṣe ojú ó ṣe fún ọ̀yìn. Tonight, Láṣálẹ̀ the yìí. Spirit of the Lord is upon me. Amen. Nítorí The Spirit of the Lord is upon me. Ẹ̀mí Ọlọ́run wà ní The ara rẹ̀. Bible says Bíbélì sọ pé he sent his word nítorí ó ná ọ̀rọ̀ rẹ̀. and delivered Sì them. mú wọn lára dá. And the same word Ọ̀rọ̀ ẹ̀ náà. healed them. Èyí tó sì wò wọ́n sọ. He sent his word Ọ̀rọ̀ rẹ̀ and healed them mú wọn lára dá. and delivered Ó them sì tú wọn sílẹ̀. from their destruction. Èèfù kúrò nínú ìparun wọn. Whatever is destroying you, Ohunkóhun tó bá wù ú kó máa kọ́ ọ́nù. whatever is destroying you right Ohunkóhun tó now, bá wù ú kó máa kọ́ ọ́nù as lọ́wọ́. you hear me Bí o preach, ti gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. wherever you are, Ibikíbi tí o lè wà. this Ní compound, gbogbo àyè. outside this compound, Àgbọ̀ eléyìí. as I speak, Bí mo ṣe sọ̀rọ̀. I represent heaven. Bí mo ṣe ń sọ̀rọ̀ You nípasẹ̀ are ọ̀rọ̀. delivered. Amen. Àtú You ọ are sílẹ̀. delivered. Àtú ọ sílẹ̀. You are Àtú ọ delivered. sílẹ̀. You are delivered. sílẹ̀. You are Àtú ọ sílẹ̀. You are delivered. sílẹ̀. You are delivered. sílẹ̀. Somebody Àtú ọ shout sílẹ̀. fire. Somebody shout fire. Ẹ sọ pé iná. Somebody shout fire.
Bible says Bíbélì sọ pé in the book of Isaiah, nínú ìwé ti wòlíì Àìsáyà. Mashataya Basandaredaha. Isaiah, Ìwé wòlíì Àìsáyà. Isaiah chapter 42. Ìwé wòlíì Àìsáyà orí Oh God kejìlélógójì. Almighty. Isaiah chapter 42, Orí kejìlélógójì. verse 22. Orí kejìlélógún. Tamo Seriba Kataya. Oh, there's somebody. This is the people raw and spoiled. He said, but this is a people robbed and spoiled. Are all of them snare in oaths? And all of them, they are snared, they are hidden, they are kept inside hole. And they Gbogbo wọn ni are ó ti ń rùn ní àsìkò wọn sínú ihò. and they are hid in prison. And Prison they are house. hid in prison. They Àwa- are kept inside Àwa kó prison. wọn pamọ́ They sínú are túbú. for a prey. They are for prey. Listen, they have been made to be like animal that is to be killed. Wọ́n wá jẹ́ ohun ọdẹ fún àwọn ènìyàn láti pa. And no deliverance. He said, and no one is delivering them. Kò sì sí ẹnikẹ́ni tí ó gbà wọ́n sílẹ̀. For a spoil and none say, restore. He said they are for a spoil, and no one is saying restore. Nítorí pé wọ́n ti jẹ́ ohun ìkógun kò sì Yes, sẹ́ni sir. tí ó sọ pé ẹ dá wọn sílẹ̀. Is that all? Yes. He said, but this is a people. Òṣùgbọ́n ní èyí lé àwọn ènìyàn náà. Sit down. Ẹ jókòó. Who are the people? Àwọn wo ni ènìyàn yìí? But this is a people Èyí jẹ́ àwọn ènìyàn that yìí. are robbed Èyí tí ó jẹ́ pé wọ́n ti rà. and spoiled. Wọ́n ti bàjẹ́. Listen, Gbọ́. the Bible says Bíbélì sọ pé concerning Jesus, nípa ti Jésù. having spoiled principalities and powers. Nípa ẹni tí ó jẹ́ pé ó ti bà gbogbo ipá àti agbára òkùnkùn jẹ́. Do you know how to spoil somebody? Ẹjẹ́ mọ̀ pé bí a ṣe lè bà ènìyàn jẹ́. You collect everything that the person Ó has. gba gbogbo ohun tí ènìyàn ní lọ́wọ́ tán. All the power, Gbogbo agbára rẹ̀. all the money, Gbogbo owó rẹ̀. every belonging Gbogbo nǹkan tó that ní. the person has. Èyí tí ènìyàn ní. You collect all of Ó them. wá gba gbogbo rẹ̀ pátápátá. And then you say it is my booty. Nígbò bá gbà tán o ní mo ti fi èyí kó ìkógun náà. This is my spoil. Èyí jẹ́ ohun ìkógun mi. You have been spoiled. A ti kó o ní ìkógun. But the Bible says Ìwé Bíbélì sọ pé Jesus Christ, Jésù Kristì. having spoiled principalities and Nígbà tí powers. ó ti bà gbogbo ipá àti agbára jẹ́. What does that mean? Ìjẹ́ kí ni èyí? He collected all his power. Ó gba gbogbo agbára lọ́wọ́ wọn He pátápátá. made ni. him, Ó wá sọ wọ́n sí he ìhòòhò. made him naked. Ó wá sọ wọ́n sí ìhòòhò. And then Lẹ́yìn náà, he now showed us. ó wá fi hàn fún wa. He said, look at the devil. Ẹ wo Sàtánì The o. Bible says he made a public show of him. Bíbélì sọ wípé ó sì ó ṣàfihàn rẹ̀ ní gbangba. Having spoiled principalities and powers. Nígbà tí ó ti bà gbogbo ipá àti agbára òkùnkùn jẹ́. He made a public show of them. Ó sì wá fi wọ́n hàn ní gbangba. Triumphing over them. Èjẹ́ ó yẹ ẹ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀. In it, he has taken all their powers. Ní tòótọ́ ó ti gba gbogbo agbára He wọn. took all their Gba powers. gbogbo agbára wọn. And then he said, Lẹ́yìn èyí ni ó sọ pé behold, wò ó I give unto you mo fún ọ power agbára to tread láti upon serpents láti tẹ tábẹ́bẹ́ and scorpions àti àkéèké. and over every power Àti pípọ̀ lórí gbogbo of agbára. the enemy, Èyí tó jẹ́ ti ọ̀tá. and nothing Kò sì sí ohunkóhun. shall by any means. Akípa ogun tí ó lè pa ọ́ lára. Let me tell you, Gbọ́ jẹ́ kí n sọ fún ọ. he spoiled principalities and Ó powers. sì bà gbogbo ipá àti agbára òkùnkùn He jẹ́. took everything that they had. Ó gba gbogbo ohun tí wọ́n ní. He gave them to you. Ó sì wá finú ọlé ọ lọ́wọ́. He said, Ó sọ fún ọ pé tread upon them. ó yá tẹ̀ wọ́n mọ́lẹ̀. As you tread upon Bí them, o ti tẹ̀ wọ́n mọ́lẹ̀. nothing shall by any means. Kò sí ohunkóhun nípa All agbára to tí you. agbára èyí tí ò lè pa ọ́ Please sit down first of all. Sit down. Àjókòó ẹ̀yin ènìyàn. Please sit down. Ẹ jẹ́ kí a jókòó. He said, nothing Ó ní kò sí ohunkóhun shall by any means nípa ohunkóhun tí ó lè pa ọ́ lára mọ́. hurt you. Tí ó lè pa ọ́ lára. But tonight, Ṣùgbọ́n ní àṣálẹ́ yìí, I am seeing people mo ń rí àwọn ènìyàn. that are sick Èyí tó jẹ́ pé wọ́n ṣàìsàn in this place. ní àárín wa báyìí. Who made you sick? Ìjẹ́ ta ló mú kí o ṣàìsàn? Why did you allow yourself to be sick? Ìjẹ́ báwo ló ṣe gba ara rẹ láyè láti I ṣàìsàn? am seeing people Mo ń rí àwọn ènìyàn. that witches are oppressing. Èyí tí àwọn àjẹ́ Who fìyà gave jẹ. witch power to oppress you? Ìjẹ́ ta ló fún
fún àjẹ́ ní agbára láti máa jẹ Do you oníyà. know why you are oppressed? Ìjẹ́ ọmọ ìdí tí a fi jẹ oníyà bí? If you don't know who you Bí are, o bá mọ ohun tí o jẹ́, you will die. ẹ̀jẹ̀ ó kú. Tell you the truth. Èmi sòótọ́ fún ọ. If you don't know who you Bí are, o bá mẹni tó o jẹ́, you will die an oppressed person. ó kú lẹ́ni tí à ń fi ìyà jẹ tí à ń pọ́n lójú. Having spoiled principalities Alẹ́ nígbà tó ti ba ipá àti agbára òkú and jẹ́ powers, àti ipá wọn. he made a show of them, Ó wá sọ wọ́n di ohun tí ó ti títí tó fi hàn ní gbangba. triumphing over them in it. Ó dẹ̀ sí ní pé ẹ tẹ̀ wọ́n mọ́lẹ̀. When he rose from the dead, Nígbà tí ó jíǹde he kúrò, said, all ó powers ní gbogbo agbára in heaven èyí tí ó wà ní and ọ̀run on earth àti ilé ayé has been ní delivered àti to fi me. fún mi. He said, behold, I give unto you power Ó ní nítorí náà wò ó to mo fún ọ ní tread upon serpents and scorpions láti tẹ̀sí ètò and, àti àkéèké mọ́lẹ̀. and over every power of the Àti enemy, pé lórí gbogbo agbára kí agbára. and nothing shall by any means Kò hurt tiẹ̀ you. sí ohunkóhun nípa agbára kí agbára tó wù kó And, jẹ́. and in the book of Malachi, Nínú ìwé Málákì, he said, he has made the enemy ó ní pé ó ti sọ àwọn to ọ̀tá wọn. become arches Èyí tó jẹ́ pé bí eérú under our feet. abẹ́ ẹsẹ̀ wa. In the book of Ephesians, Nínú ìwé oníwàásù, the Bible says Bíbélì sọ pé he is the head of the church. ó ní òun gangan ni àórí ìjọ rẹ̀. The Bible says Bíbélì sọ pé the thief, olè the thief cometh not ó kò wá but for ṣùgbọ́n to kill, láti pa to steal, àti láti jí and to àti destroy. láti parun. He has come to steal your Ó ti money. wá láti jí nǹkan. He has come to kill Ó you. ti wá láti pa He ọ́. has come to destroy your family. Láti pa family ẹbí. Why will you allow the devil Èyí ti ṣe tí wọ́n fi gba Sátánì when the láyè. Bible says, Tí Bíbélì sọ pé the Bible says, Bíbélì sọ pé our God Ọlọ́run wa is a consuming fire. jẹ́ iná ajónirun. And if I ask you right Bí here, mo bá bi ọ́ báyìí pé do you carry God? ǹjẹ́ ìwọ gbé Yes. òótọ́ ni. The Bible says, Bíbélì sọ pé in him we live, nínú rẹ̀ ni àwa ń gbé. in him we move, Nínú rẹ̀ ni àwa ń in gbé. him we have our being. Nínú rẹ̀ ni àwa You ní are ìwà living láàyè in wa. God. Inú Ọlọ́run ni àwa You wà. are eating in À God. ń jẹun nínú Ọlọ́run. You are sleeping in À ń God. sùn nínú You Ọlọ́run. sleep inside fire. Ó ń sùn nínú iná. You eat inside Ó fire. ń jẹun nínú iná. You bathe inside Ó fire. wẹ̀ nínú iná. The Bible says, Bíbélì sọ pé in the book of Colossians, nínú ìwé Kólósè. he said you are dead Ó ní ìwọ ti kú. and your life Ayé rẹ̀. is hid with Christ Jesus wá fi pamọ́ sínú in Kristi. God. Nínú Ọlọ́run. God is a consuming fire. Ọlọ́run jẹ́ iná ajónirun. Therefore, you are a consuming fire. Pa èyí ìwọ náà jẹ́ iná ajónirun. Tell somebody, say, I am fire. Sọ fún ẹnìkan pé Say, I am fire. Sọ fún ẹnìkan pé iná ni mí. Now, I want to ask, Nísìnyí mo fẹ́ béèrè. why will you allow Ìjẹ́ èyí ti ṣe tí wọ́n fi fàyè somebody gbà. that has been defeated Ohun tí a ti tẹ̀rí rẹ̀. to rise up Láti tún dìde. and begin to oppress you? Láti tún máa fìyà jẹ ọ́. How come you open your mouth Ìjẹ́ èyí ti jẹ́ tí wọ́n fi yà and you say witches are oppressing me? Ó sì wá sọ pé àjẹ́ ń fìyà jẹ You ọ́. say witches in my father's house. Yóò wá sọ pé àjẹ́ láti ẹbí You bàbá are rẹ̀. not a child of God. Ó ń ṣe ọmọ Ọlọ́run. Fire gives birth to fire. Ní wákàtí yìí iná. How come Èyí ti jẹ́. you open your mouth Ó dẹ̀ tún ya inú rẹ̀. and you say witches Ó dẹ̀ tún ní àjẹ́. in my mother's side? Láti ilé ìbà ìyá They rẹ̀. are oppressing me. Àwọn ní fìyà jẹ They ọ́. are the ones making me not to have my. Àwọn náà ni I have òjẹ́ my tó ti baby. ní ògo rẹ̀ tàbí They are the ones making me Àwọn náà ni ó di ọ lọ́wọ́. not to prosper. Láti má ṣe rere. I will press your mouth. If you say it again, Tí o bá sọrú rẹ̀, wọ́n tẹnu rẹ̀. the Bible says. Bíbélì sọ báyìí pé. The Bible says, Bíbélì sọ pé. in the days of your ignorance, Nínú àwọn ìgbà ìmọ̀ rẹ̀. God overlooked. Ọlọ́run ti fojú fò But ó. now, Ṣùgbọ́n nísinsìnyí. commands every Ó man. wá pàṣẹ fún He gbogbo commands ènìyàn. every Ó man pàṣẹ fún gbogbo ènìyàn. everywhere Ní gbogbo to àgbáyé. repent. Láti rí ìrònúpìwàdà. Tonight, Láti àṣálẹ́ yìí. I command you Èmi náà pàṣẹ fún ọ. to repent. Ó yá ronúpìwàdà. Don't talk failure Má again. sọ irú ìkan báyìí má. From tonight onward, Láti àṣálẹ́ by yìí the lọ. time you are leaving this place, Nígbà tí ó kúrò níyìn. as far as you are under the sound of my voice, Nígbà tí o bá wà lábẹ́ ọ̀rọ̀ mi báyìí. fire is upon you right Iná now. wà ní orí rẹ lọ́wọ́lọ́wọ́. Tonight, Láṣálẹ́ yìí. any witch
ẹni àjẹkájẹ. any witch àjẹkájẹ. in your compound, ní compound ibi tó ń gbé. I give them quick notice right now. mo fún wọn ní ìwé ìpalẹ̀ máa Tonight. compound rẹ láṣálẹ̀ yìí. Any wizard ẹbí oṣókóṣó. that says he's the one that is troubling you, èyí tó sọ pé òun lòún that wizard die tonight. amen. irú oṣó bẹ́ẹ̀ yóò kú ní àṣálẹ̀ yìí. Because God has given me power. torí tí ọlọ́run. Somebody shout power. ẹnìkan tí ó sọ pé Somebody shout power. agbára. Say power sọ pass pé power. agbára ju agbára lọ. Say power pass power. agbára ju agbára lọ. Tell somebody say I carry sọ fire. pé ẹnìkan pé mo gbé iná Say lọ́wọ́. I carry sọ fire. pé mo gbé iná lọ́wọ́. If you believe that you carry fire, let me hear your loudest amen. amen. My God, my God, my God, my God. ọlọ́run mi. I am here tonight mo wà ní iná as àṣálẹ̀ a yìí. servant of God, gẹ́gẹ́ bí ìránṣẹ́ ọlọ́run. as a servant of God, gẹ́gẹ́ bí ìránṣẹ́ to ọlọ́run. deliver the message láti lè sọ and to ọgbọ́n work ìjáde. and to works of the works of Him, àti láti ṣiṣẹ́ to, ẹni náà tí ó rán mi. to work the works of Him láti ṣiṣẹ́ ẹni náà. that sent me èyí tí ó rán mi. while it is day. nígbà tí ó sì jẹ́ ọ̀sán. A time is going to come àsìkò kan bọ̀. when I will not be able to shout like nígbà tí this. èmi ò máa nílé But I kígbe have báyìí told náà. God, ṣùgbọ́n mo sọ fún I said, Ọlọ́run. God, mo sọ fún ọlọ́run. I still want to possess ṣùgbọ́n mo sì fẹ́ the ṣiṣẹ́. power of the youth agbára to ọ̀dọ́. be able to shout láti lè at old kígbe. age. láti lè bí ìgbà tí mo bá darúgbó. That is why èyí ìdí I èyí am ni- already 50 something years old, mo ti ju àádọ́ta but I ọdún still báyìí. have the strength of a ṣùgbọ́n mo youth. sì ní agbára ọ̀dọ́. That is why I am here tonight tí ìrẹ̀lẹ̀ tí mo fi wà to ní ìlọsọ̀rọ̀ command yìí láti pàṣẹ. that anyone pé ẹnikẹ́ni. that is in bondage, èyí tó wà you nínú are ìgbèkùn. loose tonight. Amen. Àtú ọ You sílẹ̀ are ní loose àṣálẹ̀ tonight. yìí. Àtú ọ sílẹ̀ You ní are loose àṣálẹ̀ yìí. tonight. Àtú ọ sílẹ̀ You ní are loose àṣálẹ̀ yìí. tonight. Àtú ọ sílẹ̀ You ní are loose àṣálẹ̀ yìí. tonight. Àtú ọ sílẹ̀ You ní are loose àṣálẹ̀ yìí. tonight. Àtú ọ sílẹ̀ You ní are loose àṣálẹ̀ yìí. tonight. Àtú ọ sílẹ̀ You are ní loose àṣálẹ̀ tonight. yìí. In the name of Jesus. Amen. My God, my God, my God. Ọlọ́run mi, Ọlọ́run mi, Anybody Ọlọ́run mi. here tonight, Ló gbogbo ènìyàn tí ń gbọ́ mi ní. anybody here tonight, Gbogbo ẹni tí ń gbọ́ mi ní àṣálẹ̀ your yìí. business, Nínú iṣẹ́ rẹ. your business Nínú iṣẹ́ rẹ. was doing well before, Gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí but í that ṣe business dáadáa nínú died. Ọlọ́run. That business died. Ibi irú ìwò Tonight. láṣálẹ̀ yìí. Tonight, Láṣálẹ̀ yìí. that business Irú is coming back alive. Amen. In the name of Jesus. Yóò jáde wá ní àṣálẹ̀ yìí. Anyone here tonight, Bàbá di ẹnikẹ́ni náà you have been married for years A ó ti fẹ́ ọkọ láti gbó ti pẹ́. and you are barren. Ó sì wá jẹ́ àgà. You are not in the program of God at all. Ó sì nínú ìwé ìyè Ọlọ́run. God did not program it Ọlọ́run ò tilẹ̀ ṣètò that fún you will be barren. pé ó di àgàn. He said, Ó sọ báyìí you pé shall serve the Lord your God, ó ní ó sì Olúwa Ọlọ́run rẹ. and he shall bless your bread and your water. Àti wípé òun He yóò will- bùkún fún oúnjẹ He rẹ. will take sickness Òun yóò lé àrùn away from the midst of jáde day. kúrò láàrin rẹ. There shall nothing cast your young, Kò sí ohunkóhun tí yóò sì ṣe àwọn ọmọ yín. nor be barren in your land. Òdì yóò sì jẹ́ àgàn He nílé said, ayé the má. number of your Ó days ní ọjọ́ ayé rẹ. I will fulfill. Ó ní òun ni èmi yóò mú ṣe. Therefore, Nítorí ìdí èyí. anybody Ẹnikẹ́ni that a witch tó bá jẹ́ has àjẹ́. given a date Èyí tó ti fi to ọjọ́ die sílẹ̀ here pé tonight, Ọjọ́ báyìí ni. I change that date. Amen. Mo yí I ọjọ́ náà change padà. that date. Mo yí ọjọ́ náà In padà. the name of Jesus. Amen. Anybody Ẹnikẹ́ni that is here tonight, èyí tí ó ti you don't have a baby. ò lọ́mọ Tonight, láṣálẹ̀ yìí. I command, Mo pa àṣẹ. carry your baby. Amen. Gba ọmọ rẹ. Take your baby. Gba ọmọ rẹ. Take your baby. Gba ọmọ rẹ. Take your baby. Gba ọmọ rẹ. In the name of Jesus. Orúkọ Jésù. Anybody Ẹnikẹ́ni here tonight láṣálẹ̀ yìí. that is a failure, Èyí tó jẹ́ ìkú. God cannot fail. Amen. And because you are a child of God, Torí tí Ọlọ́run kò kùnà. I change your story Tí ọmọ Ọlọ́run. from Mo yí ìtàn rẹ failure padà. to success. Amen. From Ìkùnà failure rẹ to di success. àṣeyọrí. Ìkùnà No rẹ di matter àṣeyọrí. how old you are, no matter how old you are, Ewu kò darúgbó tó. my God Ọlọ́run mi. can turn things around. Amen. Yóò yí I gbogbo decree padà sí ọ. tonight. Lábẹ́ láti àṣà. I represent heaven tonight. Mo pàtó And I sí turn àṣà your story ní àṣálẹ́ around. yìí. A sì yí ìta ayé rẹ.
I turn your story around. ayé rẹ padà. Somebody shout yes. Yeah. Somebody shout yes. Ẹnìkan sọ pé Somebody bẹ́ẹ̀ shout ni. fire. Fire. Somebody shout fire. Fire. Tonight your head will carry fire. Amen. Tonight your hand carry fire. Amen. Tonight your mouth carry fire. Ẹnu rẹ yóò If gbé you iná. believe it, shout fire. Shout fire. Sọ pé iná. Shout Sọ fire. pé iná. My God, my God. Ọlọ́run mi o. Any devil Bàbá rí èso that kejì. is in this vicinity Èyí right tí ó wà now, ní àyíká àti ayíra. I send that devil on the run. Mo sọ fún Sátánì I send the devil on the Mo ní run. kó gba igi kó In the sẹ́yìn. name of Jesus Lórúkọ Christ. Jésù. I send the devil on the run. Mo sọ pé kí Sátánì ó gba igi kó sáré. Do you know who you are? Ǹjẹ́ o mẹni tó jẹ́? Please sit down Ẹ first jẹ́ of kí a all. jókòó, ẹ jẹ́ kí a jókòó. Do you know who you are? Ǹjẹ́ o mẹni tó jẹ́ bí? Please, please, Jọ̀ọ́, I want to beg you. mo fẹ́ bẹ̀ ọ́. Our Father in heaven, Bàbá wa ti ń bẹ ní ọ̀run. he sent me here to tell you Ó rán mi wá sí i láti sọ fún ọ that he is a consuming fire. pé òun jẹ́ iná ajónirun. That no power Pé kò sí agbára can stand him. èyí tí ó lè dúró dè. And do you know what he said? Ǹjẹ́ o mọ ohun tó sọ? That I should tell you. Ó ní kí n sọ fún He ọ. said you are created Ó ní a dá ọ in his image ní àwòrán òun. and in his likeness. Nínú àwòrán òun, Listen, nínú ìrírí òun. you are like your father. Ǹjẹ́ ó dàbí bàbá rẹ Your ni? father is fire. Bàbá rẹ jẹ́ iná. How can you be water? Ó sì wá jẹ́ omi. Oh, somebody say God forbid. Ẹ sọ pé Ọlọ́run kọ́. Say God forbid. Ọlọ́run kọ́. Say my God is fire. Ọlọ́run mi iná So ni. I am fire. Iná lè mi náà. My pẹ̀lú. children fire. Iná àwọn ọmọ mi My iná. husband fire. Ọkọ mi iná. My family fire. Ẹbí mi iná. My brothers Àwọn fire. arákùnrin mi My iná. sisters Àwọn fire. arábìnrin mi iná If you ni. believe that, shout loud fire. Bí o bá Say gbàgbọ́ fire. Oh my God, my God. Ọlọ́run mi o. But this is a people. The book where we read, it said, but this is a people Níbi tí a kà yìí sọ pé ṣùgbọ́n àwọn ènìyàn wọ̀nyí. that is robbed. Èyí tí wọ́n ti ń rùn. He said, but this is a people Ó ti ṣùgbọ́n àwọn ènìyàn. that is robbed. Tí ó jẹ́ pé wọ́n ti Listen, bàjẹ́. listen to me. Gbọ́ mi dáadáa. He did not say Kò sọ pé that these people, kò sọ pé àwọn ènìyàn. they stole from them. Pé wọ́n jí nǹkan lọ. No. He did not say that. Kò sọ bẹ́ẹ̀. He said they robbed them. Ó ní wọ́n ti kó wọn lọ. There's a difference between stealing and robbing. Ìyàtọ̀ wà nígbà tí a bá jí ni ní nǹkan tàbí tí a bá fipá gba nǹkan lọ. Tẹ̀ tún fẹ́ sí, tẹ̀ tún fẹ́ sí. I will say, do you still have more? Bí o bá ní sí, ó yá tún kó I wá. still have. Tún kó wá. I will collect them from you. Èmi ò kó gbogbo wọn ní ọ̀dọ̀ rẹ. And I will say, you tell me thank you. Wọ́n tún wá sọ fún You mi will tell me thank you. Ó yá sọ fún mi Why? pé Because I àdúpẹ́. have something. Nítorí pé kí ni mo ní ìkankan lọ́wọ́. But let me tell you, Jẹ́ kí n sọ fún ọ. what did the devil use to rob you? Ǹjẹ́ kí ni èso wá fi fipá gba He nǹkan lọ́wọ́ does rẹ? not have anything. Kò mú nǹkan kan wá. Do you know what he did? Ǹjẹ́ o jẹ́ mọ̀ bí o ṣe He ṣe? played on your ignorance. Ó hùwà lórí ìwà ìmọ̀ye rẹ. So God said, Nítorí náà Ọlọ́run my sọ pé people àwọn ènìyàn mi are destroyed àwọn tí for lack of knowledge. ò ní ìmọ̀. Because you don't know who you are, Ò mẹ́ni tó jẹ́. the devil will shout at you, Èṣù ó wá pariwo mọ́. come on, carry malaria. And then you will carry malaria. Ó tún pé màlẹ́. Because you don't know who you are, Nítorí mọ tó jẹ́. the devil will say, Èṣù ó sọ pé. carry belepe. Ó yá gbẹ̀gbẹ̀. And you carry belepe. Àwọn ò tẹ̀ tún gbé. But if you know who you are, Tí o bá mọ tó jẹ́. say, but they Àti àwọn. that do know their God, Ọlọ́run. they shall be strong Nítorí wọn ò ní and they shall do exploit. Wọ́n ó sì ṣiṣẹ́ I agbára. have come here tonight Mo ti to wá ní àṣálẹ́ come and tell you yìí. Ti sọ fún ọ. about the God Nípa Ọlọ́run. that you said. Èyí tí ó. He is the God Èyí jẹ́ Ọlọ́run. that created the heavens Èyí tó dá ọ̀run òun and the ayé. Èyí earth. tó dá ọ̀run òun He ayé. is the God Èyí jẹ́ Ọlọ́run. that walked, that the Bible says, Tí Bíbélì sọ pé. at the blast of his nose, Èyí tó jẹ́ pé mímí imú rẹ̀ lásán. the sea parted. Èyí tó jẹ́ wípé bí iná ni. God only blew his nose, Ọlọ́run fúnra rẹ̀ mí. Ó mí lásán báyìí. and the sea parted Gbogbo òkú dẹ̀ and pínyà. became a dry ground. Òkú pínyà ó dẹ̀ di ọ̀yàn This bẹ́ẹ̀. same God, Ọlọ́run yìí kan náà. one day, Ní ọjọ́ kan, he stood ó dúró. and
And he said, let there be light. ó sì sọ pé ẹ jẹ́ kí As he ìmọ́lẹ̀ kí said, ó wà. let there be Bí ó sì light. sọ pé kí ìmọ́lẹ̀ kí ó wà. Light came from the mouth of God. Ìmọ́lẹ̀ wá látẹnu Ọlọ́run. Do you know what is giving light? Ǹjẹ́ o mọ tó ń mú ìmọ́lẹ̀ wá? The sun. It is sun. Ó jẹ́ oòrùn. It is the sun. Ó jẹ́ oòrùn. The sun that is making you to be hot now. Oòrùn tí ń máa mú kí ohun gbogbo Is- gbóná. It's billions of miles away. Ó jẹ́ pé tó jẹ́ pé ó jì rè. But the fire, Rẹ́rẹ́rẹ́rẹ́ sí wa. but the fire Èyí tó jẹ́ pé iná. that sun carry Èyí tí ó gbé is lọ́wọ́. burning your body right here on Òun wá earth. mú kí ara máa gbóná àwọn káwọn àwọn ènìyàn máa gbóná. And that fire Iná yìí came from the mouth of your ó jẹ́ father. tí ó jáde látẹnu bàbá rẹ̀. Oh God. Ọlọ́run. When he said, Nígbà tí ó I sọ pé am a consuming kí fire, èmi jẹ́ iná then ajónirun. imagine what he's talking Ó about. yẹ kó o lè máa ti sọ̀rọ̀ And nípa rẹ̀. then Ó sì sọ pé the Bible says Bíbélì sọ pé that for this God fún Ọlọ́run is yìí our ó sì God. jẹ́ Ọlọ́run wa. It is Him Òun náà ni who has made us. tí ó dá wa. We did not make ourselves. Dára wa fún ara wa. Is this God your God? Kì í sọ Ọlọ́run rẹ bí. Is God your God? Kì í sọ Ọlọ́run rẹ Is bí. this God your God? Kì í sọ Ọlọ́run rẹ bí. Then you are fire. Bẹ́ẹ̀ iná ni ọ́. I want you to talk to your neighbor. Mo fẹ́ kí o fọwọ́ kan arákùnrin rẹ. Say my neighbor. Sọ pé arákùnrin From mi tonight, láti àṣálẹ̀ I iná. am fire. Èmi náà ni mí. Say my Ṣé neighbor. arákùnrin mi From tonight, láti àṣálẹ̀ ìlọ. anything Láti àṣálẹ̀ of ìlọ. the devil Láti ọ̀dọ̀ that will ìṣúra. touch my body, that will touch my spirit, that will touch my property, will be consumed by fire. Somebody shout fire. Somebody shout fire. Somebody shout fire. My God, my God, my God. Ọlọ́run mi, Ọlọ́run mi. I see women here tonight Mo lè rí àwọn obìnrin that míì carry tó fire. gbé iná lọ́wọ́. I see men here tonight àwọn arákùnrin that carry tó fire. gbé iná lọ́wọ́. I see young girls here tonight that carry tó fire. gbé iná lọ́wọ́. By the time you leave this place, by the Nígbà time tí ó kúrò níbí you yìí. leave this place, Nígbà tí ó kúrò níbí yìí. every devil that sees you will Gbogbo èṣù tí ó bá rí ọ. begin to greet you, auntie, welcome. Yóò máa bẹ̀rẹ̀ sí tẹríba fún And ẹgbẹ́ as they káàbọ̀ sá. greet you, they will greet you from afar. Yóò bẹ̀rẹ̀ sí kí ọlátòkèrè wá ní. Every witch Gbogbo àwọn àjẹ́. that had your name Èyí tí ó bá gbọ́ orúkọ in rẹ̀. his or her book before, Tó ti ní nínú ìwé rẹ̀ tonight, tẹ́lẹ̀. Láṣálẹ̀ yìí. tonight, Láṣálẹ̀ yìí. by the time they get to Kovu, Nígbà tí ó bá dé ibi tí ó they lọ. will discover Wọ́n ó rí pé. that their book has caught fire. Amen. Ìwé tí wọ́n ti kọ orúkọ rẹ̀ sí ti gbiná dànù. If you believe that, let me hear your loudest amen. Bí o bá. If you believe that, let me hear your loudest amen. If you believe that, let me hear your loudest Ṣé amen. àmì tí ó dára? The Bible says, Bíbélì sọ pé. if the same spirit, Pípa ẹ̀mí kan náà. if the same spirit Tó bá jẹ́ ẹ̀mí kan náà. that raised Jesus Christ from the Èyí tí dead, ó jí Jésù Kristi kúrò nínú òkú. my God, my God, Ọlọ́run mi o. they expected that Jesus Christ was there, Àwọn gbàgbọ́ pé Jésù ti kú. but he said, Ṣùgbọ́n ó sọ pé. destroy this temple. Ó ní pé. In 3 days, Wà sọ yìí. I will raise it up. Láàrin ọjọ́ mẹ́ta wọ́n gbé e I dìde. prophesy to somebody here Mo tonight. sọ tẹ́lẹ̀ sí ẹnìkan. Within 3 days, whatever was dead in your life is coming back alive. A ó dá padà wá. In the name of Jesus. Amen. Am I talking to people here Ǹjẹ́ tonight? mò ń bá àwọn ènìyàn Am sọ̀rọ̀ I níbi talking to people here tonight? Ǹjẹ́ mi ń bá àwọn ènìyàn Your sọ̀rọ̀ leg lọ́sọ̀rọ̀ carry fire. Agbára rẹ̀ Your gbé hand iná. carry Ìyàwó fire. rẹ̀ gbé iná. Begin to do it like this. Bẹ̀rẹ̀ sí sọ Say báyìí. my hand carry fire. Ọwọ́ mi gbé iná. My head carry fire. Ọwọ́ mi gbé iná. My eyes carry Ọwọ́ fire. mi gbé iná. My legs carry Ẹsẹ̀ mi fire. gbé iná. All my body carry Gbogbo ara mi gbé fire. iná. Somebody begin to pray right Bẹ̀rẹ̀ sí now. gbàdúrà Say báyìí. fire come upon me. Ó yá bẹ̀rẹ̀ sí Fire gbàdúrà. come upon me. Iná ó yá máa jó wọn. Fire come upon Iná máa me. jó wọn run. Fire come Iná máa upon jó me. wọn run. My God, my God, my God. Ọlọ́run fi Fire. Somebody fire. Your head fire. Your body fire. Your hand fire. Your property fire. Your children Ó pa àwọn fire. ọmọ rẹ̀ iná. My God, my God. Ọlọ́run mi, Ọlọ́run mi o. Masheta ya da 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 da. Mataraba sanda ya da ba ha. Ekabado shadaba. Somebody open your mouth and begin to break out. Break out of every bondage. Break out of every chain. Break out of every bondage. Break out of every chain. Break yourself out. Break, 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 break. Jáde bẹ̀rẹ̀ sí gbàdúrà bẹ̀rẹ̀ sí Break, gbàdúrà. break, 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 break.
break, break. Oh, somebody's coming out. Somebody's coming out. Somebody's coming out. You are coming out of poverty. You are coming out of failure. You are coming out of sickness. You are coming out of backwardness. You are coming out of retrogression. Somebody begin to break out. Begin to break out tonight. Begin to break out tonight. Begin to break out tonight. You cannot fast for 40 days and then you remain the same. You must carry fire. You must carry fire. You must carry fire. My God, my God. My God, my God. Is somebody there? Lift up your hand wherever you are. You are going to carry fire right now. Wherever you are. My God, my God, my God. Carry fire. Carry fire. Carry fire. Carry fire. Carry fire. Carry fire. Fire to destroy. Carry fire in the name of Jesus. My God, my God. Carry fire. Receive fire. Your business, receive fire. Your ministry, receive fire. Your academics, receive fire. In your family, receive fire. Somebody shout fire. Fire. Say fire. Open your mouth and say fire come down on me. Fire come down on me. Fire come down on me. Open your mouth and begin to pray now. My God, Shantaya da Basara. Hey Padala Makasaya. Hey Kabandobo Shantaya. Fire come down on me. Enough is enough. I refuse to allow the devil to rob me. I refuse to allow sickness to rob me. I refuse to allow poverty to rob me. My God. Hey, Kabanaya. Somebody, I want you to pray fire. You are fire. Consume everything that is oppressing you. Consume them right now with the fire that you carry. In Jesus' name we pray. Amen. Before I drop the microphone, I want to speak over your life. Lady Sarebaha, from today onward, lift up your hand. From today onward, whatever intimidated you is consumed with fire. Amen. From today onward, everyone that mentioned your name in the coven of the witches consumed with fire. Amen. From today onward, anyone that is holding on to your property in the evil kingdom, the hand of that person receive fire. Amen. Ẹnikẹ́ni tó bá di ohun ìní tàbí ohun ìní tirẹ̀ tàbí tèmímú ní gbọ̀ngàn àwọn òkú ọwọ́ náà kó gbiná dànù. And your property is restored back to you by fire. Amen. In the name of Jesus. Àwọn ohun ìní tí wọ́n ti jí gbé lọ la dá padà fún wa pẹ̀lú agbára iná lórúkọ Jésù. As you leave this crusade ground, bí o ṣe kúrò ní orí ilẹ̀ ìbí báyìí. as you talk, bí o ṣe sọ. fire will come from your mouth. Amen. Iná yóò jáde ní ẹnu rẹ. As you sleep, bí o ṣe sùn. you will be fire on your bed. Amen. Iná In the Ọlọ́run name yóò of yí Jesus. ọ̀ká lórí àkéte rẹ. Anyone that carries an assignment from the devil and is living in your house, from tonight, fire locate that person. Amen. Ẹnikẹ́ni tí a rán níṣẹ́ láti gbọ̀ngàn òkùnkùn wá tí ń gbé nínú àdúgbò tàbí inú ilébi tó ń gbé láti àkókò yìí lọ iná Ọlọ́run ọ̀run wárí. If you believe that, let me hear your loudest Bí amen. o bá gbàgbọ́ sọ pé àmín. If you believe that, let me hear your loudest amen. Bí o bá gbàgbọ́.